na lo sin be ni pe emi ka rola nlo be mo lo je be ni mo mu be ni mo sin mi mo ka mu to wu mi lati bi se igbadun ara mi ni. Emi ri awon kan wonyi bi ijina. Akoni Loju Ija. Wọ́n á sọ mo lẹ́kọ̀ọ́. Bá bẹ̀rù láti jẹ Akoni.